Hello and welcome to Yoruba Cinema Legacy. Today, we are taking a look at a touching scene from the Yoruba movie titled Iró Funfun. This is not just another love story. It is a powerful reminder of what love really means. Trust me, you don't want to miss this. Let's dive into this unforgettable moment where amor, love and mythic is adore, the true meaning of love. Featuring Peju Ogunmola, Femi Adebayo, Funke Akindele, and many others in a story that still speaks volumes. The scene will remind you of what true love is. Enjoy the review, subscribe, like, put comments so we can upload more reviews for you. Thank you for watching. Bye-bye. Ó bá mi débi pé tí mo bá fẹ́ pe àbúrò mi Kúnlé, Rọ̀gbà ni mo máa ń pè. Bí mo mi ṣe decide láti gbà mí níyànjú nìyẹn pé kí n ṣe jẹ́jẹ́ kó mi ìfẹ́ má bàa gbé mi lọ. Olúwatómi. Yes, mommy. Wọ́n ní ohun àfẹlẹ̀mú kì í bàjẹ́. Níta bá fagbára wọn, kókókó báyìí ló máa ń le bí ojú ẹja. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ l'arẹwà rìn, jẹ́jẹ́ lọ́lọ́lá yan. Wo, wàhálà tó kóra ẹ sí lórí ọ̀rọ̀ Rọ̀gbà yìí, ó ti ń pọ̀ jù o. Ó pọ̀ jù ń tèmi o. Ìfẹ́ tó o ní sí Rọ̀gbà ti le jù. Ó dẹ̀ jọ ìfẹ́ iná lójú mi. Torí ìfẹ́ iná tó rí yẹn, a máa jó yìí. Àmọ́ kò ní pẹ́ kú. Ó tún jọ ìfẹ́ òjò. Bó ti wù kí òjò ó rọ̀ kó pẹ́ tó, yóò padà dá náà ni. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ìfẹ́ afẹ́fẹ́ ló dáa jù. Torí ojoojúmọ́ ayé láfẹ́fẹ́ ń fẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Bọ̀ mọ́mí kí ló burú ni kí n nífẹ̀ẹ́ tó bá nífẹ̀ẹ́ mi. Besides ìfẹ́ tí Rọ̀gbà ní sí mi mọ́mí ó pọ̀ ju kan tèmi ní sí lọ. Tómi, ó dẹ̀ dá ẹ lójú wípé Rọ̀gbà ẹlẹ́nu dídùn ọlọ́rọ̀ púpọ̀ yẹn nífẹ̀ẹ́ tọkàntọkàn. Mọ́mí Rọ̀gbà ò kí ń ṣe ọlọ́rọ̀ púpọ̀, ó kọ̀ láìka wàdà ni. Mo dẹ̀ mọ̀ pé títí láéláé ni Rọ̀gbà màmá nífẹ̀ẹ́ mi. Ó dáa. Tómi, ǹjẹ́ o rántí pé mo ṣe àwọn àlàyé kan nípa ìfẹ́ fún wa àtòyìn kan? Bẹ́ẹ̀ ni mà. O rántí pé mo ṣàlàyé fún ẹ pé ìfẹ́ oríṣi mẹ́ta ló wà. Ǹjẹ́ o rántí ìfẹ́ àkọ́kọ́? Ìfẹ́ dábẹ́ èèyàn kọ. Ìfẹ́ kò mú tọwọ́ ẹ̀ wá, kò gbà lọ́wọ́ ẹni ni. Bó bá lè dábẹ́, máa yá dẹ́kọ̀ọ́ mi ṣán kí wọ́n dẹ̀ máa lọ lébi. Ìyẹn ni wọ́n ń pè ní ìfẹ́ dábẹ́ èèyàn kọ. Kí ni ìfẹ́ kejì? Ìfẹ́ nítorí. Mo nífẹ̀ẹ́ ẹ nítorí pé o lówó lọ́wọ́. Mo nífẹ̀ẹ́ ẹ nítorí pé o lẹ́wà. Mo nífẹ̀ẹ́ ẹ nítorí pé o wá láti ilé ọlọ́lá. Tómi, ìfẹ́ tí Rọ̀gbà ní sí ẹ yìí, ó máa jọ ìfẹ́ nítorí lójú mi. No, mọ́mí mo disagree. Ìfẹ́ kẹta tẹ́ sọ fún wa ìfẹ́ síbẹ̀síbẹ̀, ó ní Rọ̀gbà ní sí mi. Bí mo lówó lọ́wọ́, bí mi ò lówó lọ́wọ́, síbẹ̀síbẹ̀ ó nífẹ̀ẹ́ mi. Bí mo lẹ́wà, tí mi ò wá lẹ́wà mọ́, of course ó nífẹ̀ẹ́ mi. Mo lẹ́bi ọlọ́lá, mi ò lẹ́bi ọlọ́lá, síbẹ̀síbẹ̀ Rọ̀gbà màmá nífẹ̀ẹ́ mi ni mọ́mí. Ìfẹ́ síbẹ̀síbẹ̀ ni Rọ̀gbà ní sí ẹ. Bẹ́ẹ̀ ni. Ó dáa náà, Tómi, wàá wá ṣe nǹkan kan fún mi. Wàá wá bi Rọ̀gbà léèrè nípa ọ̀rọ̀ ilé tó ṣàlàyé fún mi pé ó ń ṣe síbàdàn. Bí léèrè ibi tó bá dé. Tómi, tèmi máa yé mi gbogbo tí mò ń sọ yìí. Ìwọ náà mọ̀ wípé láti ìgbà tí bàbá yín ti kú tó ti dà yín sílẹ̀ fún mi, kò sí ẹnìkankan àfọlọ́run ọba. Gbogbo àwọn mọ̀lẹ́bí bàbá yín, èwo la rí? Gbogbo wọn dà wá nù bí omi ìṣanwọ́ ni. Àdágbé àdáfà ni mo ṣe tẹ́ fi dé ibi tẹ́ dé dúró yìí. O kì í ṣọmọdé o. Ọlọ́run á fi ẹ́ mọ̀nà. Ni mo bá béèrè lọ́wọ́ ẹ̀. You like it? It's good. Bí
chocolate tó wà fún ọmọ yìí tí wọ́n pọ̀ jù báyìí. Kí ló wá pẹ́ fi bàbá àtọmọ́lẹ̀. Ẹ má bínú father and daughter. Anyway, make sure you finish this in a day. Okay? Well, let's first tell me. Yeah, cool. Koloba, Uncle Kunle in the living room. She like more. That's what daughter. Come, give me a peck for that. Thank you, darling. Yep. Of course. Come on, get down. I'm so sorry. No, it's okay. Don't disturb love. Uncle Pierre Muwari. Ṣé ẹ fi pé ẹ wà one-sided báyìí? Báwo? Ṣé inú mi dùn nìkan ló deserve chocolate? Oh, má bínú tó yọ lọ. Chinese ni màá gbẹ̀yìn lọ jẹ. Ẹ sure? Yeah. Mo trust you. This is it. Hey, oh God, hey, you are like new single. Hey, I can't just believe my eyes. Tommy. Yes. Inú ẹ máa dùn gan léni. Àti pé aṣọ tó wọ̀ jáde ńlé láàárọ̀ kọ́ ló wọ̀ padà yìí. In fact, wọ́n tún ti change bàtẹ́sẹ̀ wọn. Àti irun orí wọn. Well, gbogbo ẹ̀ lẹ ti rí yẹn. Bí òye ló gbé mi jáde lé ní. Ó kọ́kọ́ gbé mi lọ salon mo lọ ṣerun mi, then ó gbé mi lọ shop. I had fun today. Mọ́mí inú mi dùn yàtọ̀ lé ní. Need láti sọ̀rọ̀ fún wa àrùn ojú ni. Àbí bẹ́ẹ̀ ni. Ọlọ́run mà ṣeun. Ọlọ́run mà dúpẹ́ lọ́wọ́ ẹ o. Tó tún jẹ́ ká rí ìdùnnú àti ayọ̀ nínú ayé Tómi lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ Ọlọ́run. Mo wá rí ìwọ ọmọkùnrin bí òye yìí. Mo gbà ládùúrà fún ibikíbi tó bá wà. Ìwọ náà ò ní rí bànújẹ́ láyé. Ayọ̀ tiẹ̀ náà ò ní dòbò. Àmọ́ òun Tómi. Ṣé kìí ṣe pé ẹ̀yin méjèèjì tí Òjò bẹ́ẹ̀. Ó dáa náà. Kò sí ní tó burú bẹ́ẹ̀. Àmọ́ o, mo fẹ́ kó fọgbọ́n ṣe o. Nítorí pé ọmọ tí ìtàkùn bá gbé ṣubú tó dà lágbónà lẹ́ẹ̀mejì, irú ọmọ bẹ́ẹ̀ ò gbọ́n o. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n ní pàálẹ̀ ní pàálọ́la bójú ọ̀hún ò bá fọ́ rabaraba ní í jà. Kò jẹ́ bó ṣe jẹ́ o. Ọlọ́run á fi ẹ́ mọ̀nà o. Àmín Jésù. Ẹ ṣé ma. Àwọn alákìí pé ẹ káàbọ̀. Àdàtí tó sọ pé ó dàbọ̀. Olódà o. Èmi àti ẹ ṣe fàájì lọ ni. Okay, my darling. Have fun. All right, but mommy. Baby, bring something for me. Okay. Bye. Oyin kan.